ṣùgbọ́n àwọn kan wá ń sọ wípé ẹ̀là tá à ń sọ yìí pé òun ni Jésù. Ẹ jọ̀ọ́ ṣé lóòótọ́ ni bàbá? Rárá o, ìtàn á máa jọra, gbogbo nǹkan á máa jọra. Bí a ṣe rí ẹni tó wọlẹ̀ nílẹ̀ Ìbàdàn, la rí ẹni tó wọlẹ̀ nílùú Ìjerò, bẹ́ẹ̀ náà la rí àwọn tí wọ́n bínú wọlẹ̀ ní ìlú Òkè Ìmẹ̀sí. So a dẹ̀ rí níkẹrẹ́ náà tí wọ́n bínú wọlẹ̀. Àwa ní sọ pé ẹni tó bínú wọlẹ̀ níbàdàn náà lẹni tí ó bínú wọlẹ̀ ní Ìjerò, orúkọ wọn yàtọ̀ síra. Bí a ṣe gbé bí Jésù ó yàtọ̀ sí bí a ṣe gbé bí ẹ̀là. Iṣẹ́ babaláwo ni ẹ̀là kọ́. Lóòtítọ́ lódodo Olódùmarè fi ran nǹkan tán bá fi rán èèyàn, ó máa ń lágbára ju eléyìí tí èèyàn kàn fọ́ọ̀sì ara ẹ̀ sí. Ó ní ìmọ̀ tayọ ọgbọ́n tí Ọ̀rúnmìlà ń kọ, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan ni ẹ̀là gan tún ṣàlàyé fún Ọ̀rúnmìlà pé bàbá ẹ̀ sì jẹ́ ká nígbà tá a bá rúbọ tá a bá ṣe ẹ̀ ṣe ká jẹ́ ká máa tọrẹ náà, ká fi tọrẹ náà kún ẹbọ. ẹ̀ ṣe jẹ́ kí a fi àwọn nǹkan báyìí kún nǹkan báyìí. Bàbá tẹ́ a bá ṣe báyìí ṣé ẹ rò pé ó lè rí báyìí? Ọ̀rúnmìlà sì ní ọ̀dà jẹ́ ká ṣe bẹ́ẹ̀ wò. Tán bá wá ṣe bẹ́ẹ̀ wò yóò gbà. Lákòókò tó Ọ̀rúnmìlà ń ṣe fá fún ìyá ọmọ yìí kò mọ̀ wípé òun gángan òun mọ̀ pé Olódùmarè máa wá lọ́nà ìyanu bẹ́ẹ̀. Kò mọ̀ pé ẹ̀là wọn máa bí níbi ìyanu. So Jésù, orílẹ̀-èdè míì ni Jésù ti wá. Àwọn ìlú òyìnbó lọ́hùn wọ́n ní wọ́n bí ní ilẹ̀ Bethlehem àbí ní mo ṣàmọ̀ pé Jerusalem Jerusalem ni wọ́n ti bí. So ilẹ̀ wa níbí nílẹ̀ káàárọ̀ òjíire ni wọ́n bí ẹ̀là sí. Jésù kò wá sílẹ̀ wa rí, ẹ̀là náà kò lọ sílẹ̀ wọn rí. Ibùjẹ ẹran ni wọ́n bí Jésù sí. Ibi tí ìyá ẹ̀là ti ń rọbí inú oko ni tó ti bí. So ó dẹ̀ ní àwọn nǹkan tó dì mọ́wọ́. Àwọn awòye-róye lọ́dọ̀ wọn lọ́hùn wọ́n lọ ta Jésù lọ́rẹ. Ọ̀rúnmìlà ló ń ṣe ìkẹ́ Jésù ló ṣe ìkẹ́ ẹ̀là ní ọ̀dọ̀ tiwa. Then Ifá ni ẹ̀là máa ń dá. Jésù a ò gbọ́ pé ó dáfá. Ìyàtọ̀ wọn pọ̀. Yorùbá èdè wa ni ẹ̀là máa ń sọ, èdè ibòmíì ni Jésù ń sọ, wọ́n padà translate ẹni sí ọ̀dọ̀ wa. Àwọn ìyá Jésù ó ń jẹ́ Màríà, ìyá ti ẹ̀là ó ń jẹ́ Òyígí. Nínú Bíbélì Jésù ó ní àwọn áńgẹ́lì tí wọ́n wá tí wọ́n sọ pé wọ́n fún ìyá ẹ̀ pé wọ́n fún lọ́mọ àbí wọ́n ṣe bákan. Ṣùgbọ́n lọ́dọ̀ wa iṣẹ́ Ifá àwa yìí parọ́. Ṣé ń gbọ́ mi? Iṣẹ́ Ifá l'Ọ̀rúnmìlà ṣe fún. Olódùmarè wá fi àṣẹ sí. Ẹ mọ̀ pé Olódùmarè náà ló dá Òyígí yẹn pé kó jẹ́ ẹni táwọn èèyàn ò ní pè títí tí yóò fi di ọlọ́mọ. So lẹ́yìn ìgbà yẹn nǹkan pọ̀ tó fi yàtọ̀ sí nǹkan tá a fẹ́ béèrè láyé nínú ìṣẹ̀ṣe tá ò ní pe ẹ̀là sí. Ẹ̀là yìí jẹ́ alágbára pẹ̀lú òtítọ́ rẹ̀. Òun náà nítorí èèyàn ni òun náà ń ṣe àwọn àṣemáṣe kan láì gbọ́rọ̀ sí bàbá ẹ̀ lẹ́nu láwọn àkókò kan. Kì kò sọ pé òun ò ṣẹ̀ ń tòun, ó ṣẹ̀ láwọn ibì kan. Ẹ̀ṣẹ̀ tó dẹ̀ ẹ̀ṣẹ̀ àìgbọ́ràn ni, àìgbọ́ràn ọmọdé. Òun náà ti tó tán, òun náà ti dà tán, ṣùgbọ́n ó bú lọ́wọ́ lákòókò yẹn. So ó dẹ̀ padà wá bẹ̀bẹ̀. Lẹ́yìn ìgbà t'Ọ̀rúnmìlà dẹ̀ ń padà sóde ọ̀run, òun ni Ọ̀rúnmìlà tún padà choose gẹ́gẹ́ bí aṣojú àti ìríjú ẹ̀. Wọ́n dẹ̀ kì í kí fá ẹ̀là pé adé á fún ẹ̀là ń lọ síbì kan.
yàtọ̀ sí ìgbà tí ìbáṣepọ̀ tó wà láàrin òun àtọ̀rúnmìlà ibi tán ti ṣẹ̀ ibi tó ti ṣe ibẹ̀ nìkan àtìyá ẹ̀ ní ibi tán ti sọ̀tàn ẹ̀ mọ́ nítorí pé gbogbo ìtàn nǹkan yòókù tó ṣe pátápátá láyé orúkọ Ọ̀rúnmìlà ló ń jẹ́. Kò sí ẹnìkan tá a sọ pé adé á fún ẹ̀là nígbà tó fẹ́ lọ fẹ́ lágbájá, adé á fún ẹ̀là nígbà tó fẹ́ lọ bí lágbájá. Orúkọ Ọ̀rúnmìlà náà lòun náà ń jẹ́. Ó dàbí pé ká béèrè orúkọ tá a gbé bí orúkọ tí ẹ ń jẹ́ báyìí. Ok, ẹ jẹ́ kí n fi ara mi ṣe àpèjúwe pé tán bá béèrè pé kí lorúkọ mi, màá ní Bámikọ́lé. Bámikọ́lé yìí bàbá mi ló ń jẹ́ bẹ́ẹ̀. So bẹ́ẹ̀ náà ni ẹ̀là ṣe jẹ́. Ẹnìkan kan ò ní sọ pé adé á fún ẹ̀là nígbà tó fẹ́ lọ fẹ́ lágbájá níyàwó. Ọ̀rúnmìlà náà ni wọ́n ń pe ẹ̀là. So iṣẹ́ tí Ọ̀rúnmìlà tí ẹ̀là padà ṣe, ó ṣe iṣẹ́ àwọn iṣẹ́ tí ó yẹ kí Ọ̀rúnmìlà náà gbé ilé ayé ṣe. Àwọn ò kì í tọrọ ìyìn fún ara wọn yàtọ̀ sí aṣáájú wọn. Tán bá ní kán dúpẹ́ lọ́wọ́ wọn, wọn á ní rárá ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà náà ní ká dúpẹ́ lọ́wọ́ Ifá. Ifá yẹn a ti ń dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Tá bá ní a ti ń dúpẹ́ lọ́wọ́ Ifá, a ti ń dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ni. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ fún àǹfààní àwọn tó fẹ́ wo àwòkọ́ṣe yín sà, ẹ jọ̀ọ́ ǹjẹ́ lè bá wa sọ ní ṣókí bí ẹ ṣe bẹ̀rẹ̀ ìlànà Ifá. Ẹ ṣeun púpọ̀. Nígbà tí bàbá wa tí ogun dé, kì í ṣogun wọ́n yìnbọn wọ́n ṣáàdá. Nígbà tí ogun dé sí wọn, tí Ifá fẹ́ lò wọ́n, tó Olódùmarè fẹ́ lò wọ́n, oríṣiríṣi àwọn ìdojúkọ ni wọ́n ń dojúkọ. Nítorí pé ọwọ́ wọn ò tàn wọ́n jẹ. Wọ́n yìnbọn láti lọ pẹran kan máa tà á. Wọ́n dẹ̀ ń ṣe àgbẹ̀ gidi. Nígbà tó yá, Ifá gbogbo nǹkan dàrú, nǹkan oko yẹn kò dáa tó bó ṣe yẹ kó dáa tó. Wọ́n ní bó ṣe oúnjẹ ni wọ́n ó máa jẹ nínú eléyìí. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣètò, wọ́n ń jẹ, wọ́n ń mu. Ṣùgbọ́n Ifá ṣì ń wò pé ó ṣì ń jẹun. Ìyẹn dádì tèmi, Ọlọ́run fún wọn ní oore ọ̀fẹ́ wípé kí wọ́n lè délé babaláwo kan. Bàbá yẹn alágbègbà ni. Bàbá yẹn dẹ̀ dá Ifá fún wọn. Bàbá yẹn ní ìwọ arákùnrin babaláwo ni wàá ṣe. Inú bá bí dádì wa pé babaláwo bí báwo, òun máa dàbí ẹ̀yin bàbá tí òun máa jókòó sójú kan láì ṣiṣẹ́ láì ṣàbọ̀. Inú wọn ò dùn sí. So fún ìdí èyí, kódà ó ní àwọn nǹkan tán ṣe sí bàbá yẹn torí pé ó sọ pé kán ṣe babaláwo tó jẹ́ àwọn nǹkan kà, ṣùgbọ́n tọ́lọ́run ò jẹ́ kí ìkà yẹn ka bàbá yẹn nítorí inú rere wọn. So ìgbà yẹn ni Ifá ṣẹ̀ṣẹ̀ wá fi wọn dádì wa gan pé òun dé tán. Tí dádì bá wá jáde lọ́sàn-án láti lọ sí oko àbí láti lọ pẹran, oyin ló máa ta wọ́n wálé. Àfi kí oyin yẹn lé wọn padà délé. Tán bá ti wọlé báyìí ó tán. Tán bá yẹ̀ jáde ní òru pé kán lọ pẹran, ejò ó máa gé wọn jẹ báyìí, wọ́n á máa yọ ẹyin ejò lẹ́sẹ̀ wọn. So ìyẹn ló padà tì wọ́n pé ẹ jẹ́ kán sọ fún mọ́mì wọn. Mọ́mì wọn sì ti jẹ oúnjẹ alẹ́ Olúwa. Mọ́mì wọn ní ó pẹ́ kóun tó rí ẹ bí. Ìgbà tóun dẹ̀ ti fẹ́ bí ẹ náà ni wọ́n ti sọ wípé òjíṣẹ́ ni ẹ, ṣùgbọ́n wòlíì la rò pé wàá jẹ́ nítorí pé wọ́n jíṣẹ́ náà fún wa. Ṣùgbọ́n wọ́n ní wòlíì ti tiẹ̀ kó ewé lọ́wọ́. Pé bóyá ìlànà yẹn dẹ̀ ni ó fẹ́ tọ̀. Tóun bá dẹ̀ délé Olódùmarè, tán bá ní ṣe bóun jẹ oúnjẹ alẹ́ Olúwa tí ìwọ dẹ̀ tún ṣe babaláwo, òun máa sọ fọ́lọ́run pé Ọlọ́run náà ń wo ọmọ yìí nígbà tó ń jìyà, òun ò dẹ̀ fẹ́ kó jìyà, lòun ṣe ní kí ó lọ ṣe. Bàbá wa ṣáà tẹ̀fá lọ́rọ̀ kan ṣá. Ní ọjọ́ tí wọ́n ń tẹ̀fá náà ni wọ́n sọ fún wọn wípé ìwọ babaláwo yìí o kì í ṣe babaláwo o. Bí báwo? O tiẹ̀ fẹ́ lànà fẹ́ nìkan ni, ẹniyẹn gan ni babaláwo. Ṣùgbọ́n tí o ò bá máa ṣe fá, ó ṣeé ṣe kẹ́niyẹn má lè tètè ṣe nǹkan tó fẹ́ ṣe. Orúkọ ẹni náà Fásánmí ni o.
wàá dẹ̀ pàdé ìyá ẹ̀, orúkọ báyìí ni ìyá ẹ̀ máa jẹ́. Wọ́n sì sọ orúkọ tí ìyá ẹ̀ máa jẹ́. Ìrosùn ọ̀pìnmí ni Odùfánà. Wọ́n dẹ̀ sọ fún wọn pé ṣùgbọ́n tó bá lè tẹ ọmọ náà nífá kó dẹ̀ máa ṣe babaláwo, inú wọn á dùn púpọ̀, nítorí pé àwọn mọ̀ pé títí á tètè dáa sí i. Inú bí wọn púpọ̀ lọ́jọ́ ọjọ́ náà, nítorí pé obìnrin kan wà nílé wọn nígbà náà tí ìdẹ́ ṣorúkọ yẹn ni obìnrin yẹn ń jẹ́. So inú bí wọn, ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ gbogbo ẹ̀ náà padà dáa náà ni, nítorí gbogbo ohun tí Ifá sọ lọ́jọ́ ọjọ́ náà ló padà ṣẹ. So wọ́n dẹ̀ pàdé ìyá wa. Ìyá wa náà ti gbọ́ tẹ́lẹ̀ pé ẹni ọmọ kan yóò bí o tí ó jákọ́bí wọn, tí ó sì jákọ́bí bàbá tiẹ̀ náà, babaláwo ni. So Ọlọ́run dẹ̀ ṣe, wọ́n bí wa, wọ́n dẹ̀ sọ wá ní orúkọ yẹn náà ni wọ́n sọ fún ìyá wa pé kó sọ wá kán tó pàdé àwọn méjèèjì. Wọ́n dẹ̀ sọ iye ọdún tí bàbá wa ṣẹ̀ṣẹ̀ tún máa pàdé obìnrin yẹn, iye ọdún yẹn dẹ̀ ni. So èyí mú wọn lára láti pé kí n tètè di babaláwo. Ṣùgbọ́n nígbà tí ó ṣe díẹ̀ tí mo ti ń lọ sí ọmọ ọdún 8 sí 9 tí wọn ò tètè fẹ́ tẹ̀ mí nífá, oríṣiríṣi nǹkan bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, èyí tó mú kí ìyá wa àti bàbá wa fẹ́ ní ìpínyà díẹ̀. Bàbá kan wà tí wọ́n ń pè ní bàbá Bolóyinjó, Afọláyan. Àwọn wá lọ bá mọ́mì wa pé ọ̀rọ̀ yóò yẹ kó rí báyìí, jẹ́ ká lọ dáfá. Èmi ti ní ọ̀dọ̀ dádì mi ni màá dúró sí, èmi dúró sọ́dọ̀ wọn. Mọ́mì wa wá lọ dáfá lọ́dọ̀ babaláwo míì, wọ́n ń pe bàbá yẹn ní Túnjí Níkẹrẹ. Bàbá yẹn wá dáfá, mọ́mì wa ò ṣe bí ìyàwó babaláwo, so wọ́n kàn dáfá fún wọn. Ìwọ ọkùnrin yìí, ọbímọ kan ọkùnrin ní àkọ́bí rẹ. Bàbá yẹn dìde pé babaláwo ni ọmọ náà. Kọ́ ọjọ́ méje sí ìpè, kọ́ tètè yẹ tán nífá kíákíá kí nǹkan burúkú má bàa ṣẹlẹ̀ nílé yín. Àti pé ìwọ gan ayàwó lọ́ọ̀rì, ìyẹn ni pé ìyàwó Ifá ni òun fúnra ẹ̀, pé kí ló dé tó fi yọ òde Ifá ọwọ́ ẹ̀ nígbà tí ó ń bọ̀ lọ́dọ̀ òun. Ìyá yẹn ní mọ́mì wa ní àwọn ò yọ pé bàbá tí àjọ wa dá báyìí ló ní kó yọ òde Ifá. Tètè wá padà, ìyàwó Ifá ni ẹ kó padà sọ́dọ̀ ọkọ ẹ̀. Dádì wa náà níbi tí wọ́n wà, àwọn náà dáfá. Ifá ní kán tètè tẹ ọmọ yẹn nífá kó tó pọ́jọ́ 7. Ìtorí Ifá yẹn ni mọ́mì wa ṣe padà. Wọ́n dẹ̀ tẹ̀fá náà fún wa. Nígbà tí Odùfá náà dẹ̀ máa jáde, àwọn nǹkan ìyanu ló sọ pé ó máa ṣe. So àtìgbà yẹn ni mo ti di babaláwo. Ifá sì ní mo gbọ́dọ̀ máa kọ́ òun kí n sì máa ṣe ìfẹ́ inú Ifá. Láti àkókò yẹn ni mo dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ Ifá títí di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, tí Olódùmarè dẹ̀ jẹ́ kí a ní ọ̀gá rẹpẹtẹ yàtọ̀ sí bàbá wa, nítorí onífá ni bàbá wa, onífá gidi ni wọ́n, tí wọ́n gbọ́fá lọ́pọ̀. Síbẹ̀síbẹ̀ a tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. A lọ sí Ìlàwẹ̀, a bá àwọn bàbá kan rìn níbẹ̀. Wọ́n kọ́ wa, ṣùgbọ́n pẹ̀lú ọlá bàbá wa, ó ní ọ̀nà tán tún fi kọ́ wa tó tún wà faster ju ti àwọn mìíràn. So lẹ́yìn náà mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ bàbá mi kan tí wọ́n ń pè ní bàbá Fọ́lì Fọlọ́runṣọ́. Àwọn ní Àràbà Ondo State báyìí. Bàbá yẹn ní babaláwo ni ọ́. Bàbá wa bẹ̀rẹ̀ sí ní kọ́ mi ní ẹsẹ̀ 2 mẹ́ta náà, ṣùgbọ́n àkókò yẹn wọ́n lọ sí Ìbàdàn, wọ́n ń padà dé. So a tún wá lọ sọ́dọ̀ bàbá kan ẹlẹ́mọ ni ní Ọ̀bà Ilé. Bàbá yẹn náà wọ́n ṣínú sílẹ̀ fún mi gan púpọ̀, kódà kò sẹ́ni tí ó lè mọ̀ pé kì í ṣe àwọn náà bí mi. So a kọ́fá náà lọ́dọ̀ wọn dáadáa. Yàtọ̀ sí pé a ń káàkiri lọ sí òde Ifá,
bàbá wa kan wà wọ́n pè wọ́n ní bàbá Kọ́lá Aníyè professor náà máa ń pè wọ́n nínú Ifá wọ́n kúrò lájẹ Ifá wọ́n bọ́fá púpọ̀ àwọn náà akọ́fá lọ́dọ̀ wọn so bàbá kan wà tí wọ́n ń pè ní Ọlọ́tanílà Ìlà Ọ̀ràngún akọ Ifá púpọ̀ náà lọ́wọ́ wọn gbogbo ibi tí mo ń sọ yìí títí dé ọ̀dọ̀ bàbá Ọlọ́tanílà a máa bẹ̀rẹ̀ láti A ní o to Z ibi tí wọ́n ẹ̀dẹ̀ kì í fi Ifá parọ́ tàn mí gbogbo àwọn babaláwo yìí wọ́n ní sọ pé ẹsẹ̀ mẹ́rin ni mo mọ̀ ìwọ ọmọ yìí ti mẹsẹ̀ 12 wọ́n ní sọ bẹ́ẹ̀ wọ́n ó tún kọ́ mi ní mẹ́rin tí wọ́n mọ̀ yẹn ká sọ wípé ìwà tí Olódùmarè ní kí àwa náà máa wò so gbogbo babaláwo mo kọ́fá níjẹ̀bú o mo kọ́fá ní Kwara Arífájogún nírorẹ́ àkọ́fá lọ́dọ̀ wọn káàkiri òsì mo kọ́fá gbogbo àwọn tí mo kọ́fá lọ́wọ́ wọn a lè máa dárúkọ wọn mo ṣáà ní tọ́gà tó 8 so lókè ẹ̀gàn nífẹ̀ẹ́ ọ̀gá mi náà ni wọ́n jẹ́ so bó ṣe jẹ́ nìyẹn.